Láti ìgbà tí aláyé ti dáyé, àwọn ènìyàn gbàgbọ́ wípé lẹ́yìn òrìṣà ìlú, ọba tún ni ẹni tó tún kàn tó sì ní gbogbo agbára láti tukọ̀ ìlú ọ̀hún. Ìdí rèé tí wọ́n fi máa ń pè wọ́n ní aláṣẹ, igbákejì òrìṣà. Elédùmarè ni òrìṣà ńlá tí àwọn ènìyàn gbàgbọ́ wípé ó lágbára ju ọba ìlú lọ. Ọ̀nà kan gbòógì tí àwọn ará ìlú fi máa ń ṣẹ́ agbára ọba kù ni láti mú kó ṣí igbá wò tàbí kí ó wọnú adé ìṣẹ̀ǹbáyé. Bí ọba bá sì ti ṣí igbá wò, ọba ti ń gbáradì láti darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Àwọn ohun tó lè mú kí ọba fúnra rẹ̀ ó gbèrò láti ṣe èyí ni: àkọ́kọ́, tí ohun gbogbo ò bá lọ déédé mọ́ nínú ìlú, ọba náà yóò fi ọ̀rọ̀ náà ṣe wípé ó dára kí ènìyàn kú ní akọni ju kí ènìyàn kú ní ọ̀lẹ lọ. Ohun mìíràn tó tún lè fà á ni wípé tí ọba bá ti ṣe ohun tó tako ìfilọ́lẹ̀ òfin àti ìlànà àwọn alálẹ̀ ìlú. Èyí ló mú ìtàn kékeré kan wá nípa ìlú Ọ̀yọ́ ní ilẹ̀ Ọ̀yọ́ nígbà náà. Tí ọba bá ti tàpá sí àṣẹ àwọn alálẹ̀, ó ní igbá kan tó ní orí ẹyẹ òròfó nínú, èyí tí wọ́n máa ń gbé ko ọba lójú, ní èyí tí wọ́n fi ń pàrokò fún ọba wípé kí ó gba ẹ̀mí ara rẹ̀ tàbí kó fi ìlú sílẹ̀ pátápátá. Irú ìṣẹ̀lẹ̀ tó jọmọ́ èyí ló wáyé lọ́dún 1817. Ìtàn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Aláàfin Àfọ̀njá wọ́n fi igbá òfìfo ránṣẹ́ sí Aláàfin Àòlé láti lè fi pàrokò fún wípé òun kò bọ̀wọ̀ fún ipò rẹ̀ mọ́. Ní tìpátìkúùkù ni Aláàfin Àòlé fi tẹ́wọ́ gba igbá yìí tó sì fi gbẹ̀mí ara rẹ̀. Ní ilẹ̀ Yorùbá, igbá jẹ́ ohun kan tó láàmì pẹ̀lú àwọn alálẹ̀ tàbí ohun ẹ̀mí. Wọ́n gbàgbọ́ wípé tí ọba bá ti wo inú igbá yìí, ó ti rí ẹ̀mí àwọn òkú tàbí àwọn alálẹ̀ ìlú yìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Ilé Ifẹ̀ jẹ́ ìṣẹ̀dálẹ̀ ìtàn ilẹ̀ Yorùbá. Ìtàn fi hàn wípé ọba àkọ́kọ́ Ilé Ifẹ̀ tí í ṣe Odùduwà ni Ifá ti kọ́kọ́ ṣe ìkìlọ̀ fún wípé kò gbọdọ̀ wọnú igbá láti lè fi dènà ìjàmbá àti àjálù. Ifá wí fún Odùduwà nígbà náà wípé tí ó bá wo inú igbá, yóò rí ẹ̀mí àwọn òkú àti àwọn alálẹ̀, ní èyí tó lè sọ di alárùn ọpọlọ tàbí kí ó fa ìṣubú rẹ̀. Láti mọ ohun tí yóò ti ìdí rẹ̀ yọ, Odùduwà fẹjú wo inú igbá yìí. Ní kété tó sì ṣe bẹ́ẹ̀, ẹ̀mí àwọn òkú àti àwọn alálẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà á láàmú, tó sì mú kí ó bẹ̀rẹ̀ sí ní rí àpẹẹrẹ àrùn ọpọlọ. Láti ìgbà yìí náà ni ó ti wá di èèwọ̀ fún ìran ọba ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan láti wo inú igbá. Bẹ́ẹ̀ ló ti wà láti ayé àtijọ́ tó sì fi ẹsẹ̀ múlẹ̀ títí di ọjọ́ òní. Èyí náà nìkan ni a lè pè ní àṣà eléyìí tí ọ̀làjú ò tí mú kúrò ní ilẹ̀ Yorùbá, nítorí títí di àkókò tá a wà yìí, àwọn ọba ilẹ̀ Yorùbá á máa bọ̀wọ̀ fún èyí nítorí wọ́n gbàgbọ́ wípé igbá kì í ṣe igbá lásán.